ẹ lẹ́ńbẹ̀ mú kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. Èmi Adérónkẹ́ ọmọọba náà ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. Lórí Òye Yorùbá lónìí, ohun tí a máa yànnàná rẹ̀ ni ìpolówó ọjà ní ilẹ̀ Yorùbá. Gbogbo wa náà la mọ̀ pé ìkànnì yìí wà fún àṣà, ìṣe àti èdè Yorùbá kí gbogbo rẹ̀ ó má bàa lọ torí àwọn ọmọ wa àsìn wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ nǹkan kan tí nípa Yorùbá mọ́, wọ́n ti ń fẹ́ máa gbàgbé. Mo wá ń sọ, èmi àti èèyàn kan sọ níjọ́ kan náà ni àṣé Yorùbá máa ń polówó ọjà ni. Mo ní ó mà ṣe o, àbí torí ṣé ọ̀làjú ni ká ló dé ni àbí àṣà wa tá a kọ́ tì. Torí náà ni mo ṣe mú díẹ̀ wá. Mo mọ̀ pé tí mo bá ń ṣe ìpolówó àwọn ọjà yìí, ẹ̀rín ó pa ọ̀pọ̀lọpọ̀, yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó yanrantí kí wọ́n rántí pé báyìí mọ̀ ni wọ́n ṣe ń polówó kíní nígbà náà, báyìí mọ̀ la ṣe ń ṣe lóòótọ́. Ìyẹn gangan ni mo fẹ́ ká rántí. Nítorí náà ó máa mú àwọn oúnjẹ ọ̀hún níkọ̀ọ̀kan. Èmi wàá máa sọ ìpolówó rẹ̀ bí mo ṣe rántí máa ń polówó rẹ̀ nígbà tí a wà léwe. Èkíní tí mo fẹ́ mú, ẹ wá jẹ́ ká gbọ́ o. Tí mo bá mú ọlẹ́yọ kọ̀ọ̀kan, ṣe mọ̀ pé ìpolówó ọjà kò wà ní Yorùbá àjùmọ̀lò tó bẹ́ẹ̀ gẹ́, ṣùgbọ́n wà ní bí a ṣe ń polówó rẹ̀ ní àdúgbò sádùúgbò, ìletò síletò, tọ́yáyá sí ní Yorùbá fi máa ń polówó. Nítorí náà bí mo bá wá ṣe ìpolówó, mo bá sọ ìpolówó ohun kankan pàtó tó bá yàtọ̀ sí bí wọ́n ṣe ń polówó rẹ̀ lọ́dọ̀ tí ẹ̀yin náà bá wa kọ́ bí wọ́n ṣe ń polówó rẹ̀ lọ́yìn ìhà Yorùbá tí yín. Tàkọ́kọ́ tí mo fẹ́ mú ni àgbàdo, torí ohun tí owó wa mọ̀ ni. Àgbàdo wọn máa ké ní láńgbéjì náà o. Ẹ mọ̀ kọ́kọ́ máa ké bẹ́ẹ̀. Wọ́n ní láńgbéjì náà o, ọ̀rọ̀ kú orí ebè. Àwọn kan sì tún ní erí o boronto, ìgbàdo oko bàbá àgbà. Àgbàdo nu. Torí náà ẹ bá gbọ́ tó bá ṣe, tẹ bá dé lùkọ́ tẹ bá gbọ́ erí o boronto, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, àgbàdo ni wọ́n ń ké. Lẹ́yìn èyí, tá bá tún ní ká mú awùsá, èyí tí wọ́n ń pè lásàlà walnut, ẹ máa gbọ́ pé awùsá gbó keke bí obì, ó ń dá gbọ́n bí orógbó, ó ń là kàtà bí obì gbàǹjà. Ṣẹ́rí kó tiẹ̀ dùn létí. Tó bá gbé sórí báyìí tó wá kiri ẹ̀ tẹ́ gbọ́ létí, ẹ rí pé ó dùn. Yorùbá láṣà tó yanrantí, ó di méjì. Lẹ́yìn èyí bá mú mọ́ínmọ́ín, ẹ gbọ́ mọ́ín epo ọ̀lẹ̀ ròdò. Àwọn kan ò ní ẹ̀fọ́ ọ̀lẹ̀ túkọ̀ wò. Ṣẹ̀túrí yun, ṣẹ̀túrí pé ìpolówó náà ó tún dùn dáadáa. Lẹ́yìn bá mú iyán tá ń jẹ, ẹ gbọ́ ẹ wo ojú ọbẹ̀ ẹ mú yán o. Bàbá mú ẹ̀wà, àwọn kan ní lámúlùkẹ́, ẹ̀wà mi jiná o, ó tún mú yẹ́. Ẹ̀wà nìyẹn, àwọn ìyàwó pé àṣà máa ń polówó ẹ̀wà ni. Àwọn ìyàwó kókó ń polówó rẹ̀ ńgbà náà níjọ́ kìíní àná. Bẹ́ẹ̀ bá mú iṣu sísè, ẹ mọ̀ gbọ́ mú yẹ́ o, ègbodò, ó tún sépò mú yẹ́. Ẹ rí pé ó dùn. Mú yẹ́ o, ègbodò, ó tún sépò mú yẹ́. Ìkọ̀túnù. Tó bá ń polówó ẹ̀kọ́, ẹ máa gbọ́ ẹ jẹ ẹran ẹ̀kọ́ o, àkàṣù o, ẹ̀kọ́ bí ẹran rè. Ó mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ò gbọ́rú ẹ̀ rí. Àwọn tó sì ti gbọ́ wọ́n máa wò pé ibo lobìnrin ti lọ wú kíní wa. Bó ṣe ń ké nígbà táwa wà léwe nu. Lẹ́yìn èyí ẹ máa gbọ́ tó bá tún kan ilá, ẹ gbọ́ ilá orere, ọbẹ̀ wàyò. Ilá nìyẹn o, ilá tá ń jẹ náà ni. Bó bá jẹ́ ewédú, ẹ gbọ́ ewédú yíyọ̀, eléwédú tó kò dé. Ẹ gbọ́ ewédú oko rèé. Gbogbo rẹ̀ náà ló ní o. Ẹ bá tún gbọ́ ègbò, ẹ gbọ́ ó ń yọrí ègbò, ó yòrùkù lálá, ó ń yọrí ègbò, ó ń yòrùkù lálá. Ègbò nìyẹn o, ègbò kan náà tá ń jẹ. Tó bá tún gbẹ́ ògì, ẹrù ògì ẹmu kọ́ o. Bó tún ku ọsàn, oyin ládùn ọsàn. Mo mọ̀ pé ẹ ti gbọ́ yẹn rí dáadáa, yẹn wọ́pọ̀. Irú tá máa ń fi sóúnjẹ yẹn, ẹ gbọ́ irú wòrò, irú rẹ̀ ògùn ọbẹ̀, irú rẹ̀ ògùn ọbẹ̀ sì ni irú lóòótọ́. Ṣé à ń pé láyé ìgbà yẹn náà wọ́n tún lẹ́yìn iyán, ẹ̀pọ̀ mo sọ ti yán lẹ́ẹ̀kan, wọ́n tún máa ń ta ẹ̀bà kò lọ́bẹ̀ náà. Ẹ mọ̀ gbọ́n kọ́ndírí o, ẹ̀bà kò lọ́bẹ̀ ṣẹ́rí. Ṣùgbọ́n tá bá kúrò lórí nǹkan bíi oúnjẹ, bíi tá bá bọ́ sórí ìṣáná, ẹ máa gbọ́ ìṣáná alẹ́ o. Ẹ gbọ́ rí, ẹ sọ tòótọ́ ṣe gbọ́ rí. Ìṣáná alẹ́ o, fẹ̀rẹ̀ ní jó. Ọwọ́ ọ̀rọ̀lẹ́ báyìí lẹ máa rí kán máa polówó ìṣáná àti epo èbó. Epo èbó wọ́n máa pè yẹn ní bó náà ṣe máa ń sọ epo èbó náà o. Àrọ̀kún epo òyìnbó o, epo alẹ́ o. Wọ́n ti mọ̀ pálẹ́ ní òwúlò. Láyé ìgbà náà wọ́n fi sí àtùpà onígílóòbù ẹlẹ́yin. Wọ́n tún fi sínú àtùpà ṣakabùlà. Àwọn kan tí wọ́n pè ní gólóbòlò, wọ́n fi sí ṣe mẹ́ pálẹ́. Alẹ́ ni wọ́n ń lo gbogbo. Ṣé wá rí pé ìpolówó ọjà pọ̀ ní èdè Yorùbá tó dẹ̀ dùn torí pé ó sọ gbogbo, ó ṣe àlàyé nǹkan tí èèyàn fẹ́ rà. Tẹ́ bá tún àwa lè sọ o,
tẹ́ bá tún wá mọ nǹkan míì tí wọ́n tún máa ń polówó bí oúnjẹ bí ọjà gbogbo àwọn nǹkan táwọn ìyá wa máa ń gbé sórí tán máa ń kiri tí wọ́n máa ń polówó fún nígbà náà tí ò pẹ̀lú tí mo sọ ẹ dákun ẹ tẹ̀ sí ojú kọ́mẹ̀ǹtì kẹ́ ẹ jẹ́ kí a gbọ́ ẹ jẹ́ a gbọ́ bẹ́ẹ̀ bọ́ ṣe ń polówó ni o bẹ́ẹ̀ tí mo sọ náà ó yàtọ̀ sí bọ́ ṣe ń polówó ẹ̀ lọ́dọ̀ yín ni o ẹ jẹ́ a gbọ́ tó kò ní jù báyìí lọ lórí Òye Yorùbá èmi Adérónkẹ́ ọmọọba náà ló ń pọ̀ sí mo sì ń kí yín wípé ire báyìí lójú owó kúkú rí gbogbo ọmọ Yorùbá jákèjádò ògbó àgbáyé nílé lóko lẹ́yìn odi ire báyìí lójú wa yóò mọ rí o àní ríbi ó dìgbà kan náà.